Akasolori irọ́ ìrìn àjò ọ̀run tí ń púpọ̀ sí ti ilé ayé ṣe é mọ́. Ayé rinú kan tó sọ pé inú jíjọ̀rún lọ ara mi o. Ọ̀gá wa Kọ́láwọlé aláṣẹ̀rí entertainment mo láyé rinú kan tó sọ pé inú jíjọ̀rún lọ ara mi o. Aláṣẹ̀rí entertainment ọ̀gá jọ̀wọ́ máa fi inú ọ̀wọ̀n ayé burú gan o. Tán bá rí ẹ tí wọ́n ń sàmú sàngúdù ẹ̀ owó ọwọ́ ẹ̀ náà ń bẹ́rí fún. Jọ kódà tó bá yóò dọ́gbọ́n ṣe bí ẹni ń panu. Ẹni o Bami Alabi Pasuma ló ń ṣọjọ́ bí 57. Kèrè mi kọ́ rárá o. Ọmọ tàbí látọmọjọ́ kan tó pọ́mọ ọdún kan. Ọmọ tàbí látọmọdún kan tó pọ́mọ ọdún méjì. Wọ́n lè yàn kìrò kádùn láyé ojú Alabi Pasuma àti ríbi kó tó dé ní o. Àwọn àgbà wọ́n lè yàn kìrò kádùn láyé ojú Alabi ti ríre kó tó dé ní o. Àìpadà lójú ọ̀nà ló fi ìwádẹ̀ ní táyé ń kí ló fi ìwádẹ̀ ní táyé ń celebrate 57 years lórílẹ̀ ayé. Ẹ̀mí gígùn látọrọ ẹ̀mí gígùn látọrọ fún Ọlọ́run o. Àlàáfíà látọrọ àlàáfíà látọrọ fún fọmọdé tọ́lá gáúsù sàmọ́ni àlàáfíà látọrọ fún bàbá Báràká tí ń jẹ́ ṣéhùn fújì àlàáfíà ló jẹ́ pé ẹ̀yin ènìyàn lọ́kùnrin lóbìnrin tẹ́ ń fẹ́ takáṣọ o. Ìdùnnú pẹ̀lú ayọ̀ kó máa jẹ́ tiwa. Mo ní ẹ̀yin ènìyàn lọ́kùnrin lóbìnrin tẹ́ ń fẹ́ takáṣọ. Ìdùnnú pẹ̀lú ayọ̀ kó máa jẹ́ tiwa. Akaṣọ lórí ìran ilé yín o. Mutiu ilé yín ọ̀nà yín kò ní dojúrú. Ọlọ́run fàṣẹ dáhùn sọ̀rọ̀ mi kó rí bí mo ṣe sọ. Ọkùnrin ayé yín o, iṣẹ́ yín, ilé yín, lílọ bíbọ̀ yín, mo ń bẹ lọ́hùn pé kó má dojúrú. Ọlọ́run fàṣẹ dáhùn sọ̀rọ̀ mi kó rí bí mo ṣe sọ. Akaṣọ mo kọrin wípé èmi náà Ọlọ́run jẹ́ ń tó bẹ́ẹ̀ ṣe fẹ́ ń tó. Ọlọ́run jẹ́ ń tó bẹ́ẹ̀ ṣe fẹ́ ń tó. Àpadà sábúrú o máa fi ṣàdán o. Akaṣọ àpadà sábúrú o máa fi ṣàdán o. Ọlọ́run jẹ́ ń tó, Ọlọ́run jẹ́ ń tó, Ọlọ́run jẹ́ ń tó bẹ́ẹ̀ ṣe fẹ́ ń tó. Àpadà sábúrú o máa fi ṣàdán o. Àbámọ̀yé tún ti gbórin dé o Mr. Prudent. Ìgbàláyé Mutiu Akaṣọ. Má jiyàn sí tó bá ti jẹ́ tó lóhùn orin o. Mo ti kọrin pé igbe kíkí àwòkó yàtọ̀ sí. Igbe kíkí àwòkó yàtọ̀ sí o. Ìgbà yàrá lólùjalè òun. Máa wọlé Ànábì Sùláìmọ̀ náà o. Àníyàlọ́ òrùn fẹ́ kú lẹ́à. Àbúrò Bami Alabi Pasuma yìí bọ́lá. Ẹ̀gbọ́n Akaṣọ ni tó fẹ́ mi dénúdénú.
Ànábì Sùláímánà Ọlọ́run má pa Pasuma Ọlọ́run má jẹ́ òrárẹ̀ Sùlẹ́lẹ́ mi ní kọ́lọ́hún má pa Làbáìkà kọ́lọ́hún má jẹ́ òrárẹ̀ Sùláímánà tìyẹnu ní ìbàjẹ́nu ayé. Alabi sọ́jọ́ bí o gbogbo ayé ló celebrate wọn. Alabi sọ́jọ́ bí o gbogbo ayé celebrate wọn. Ṣé Paso nìkan ni náà ni ìyẹn nínú ayé borí bá ṣe fẹ́ tó lóde ṣe máa ń fò lórí. Orí Alabi láyé ló ń sọ̀rọ̀ o kí Bọ́lá máa yàn kú kí Paso máa mọ̀ ṣe o kí wọ́n pẹ́ láyé kẹ́mi wọ́n gùn sí i. Alabi ń ṣọjọ́ bí o gbogbo ayé ló ń celebrate wọn. Kí Bọ́lá ń ṣọjọ́ bí báwa sí òun èyí ò ní ìjà ṣe mọ́ ẹ̀mí tó ṣe 57 òun ni ó ń ṣe 60 ẹ̀mí tí ó ń ṣe 60 o ni ó ń ṣe 65 òun ni ó ń ṣe 70 ẹ̀mí á ṣe 80 ẹ̀mí á ṣe 90 nínú ọlá pẹ̀lú dẹ̀ra o báwa sí òníyàn kú. Alabi ń ṣọjọ́ bí o gbogbo ayé ló celebrate wọn. Lónìí pé ṣé Paso ọjọ́ yẹn kọ́ Alabi ọjọ́ yẹn náà ni o. Paso àríyá Paso Chicago lórí òkè Mushin. Tèmi ò gbé ládùúgbò mi níbi tẹ́ bá dé. Ìyẹn ni báwa sì máa dúpẹ́ pẹ̀rí ànúgbà o. Ẹ máa dúpẹ́ pẹ̀rí ànúgbà torí kì í ṣe gbogbo ènìyàn lórí ànúgbà Paso. Mo dúpẹ́ pé wọ́n rà ànúgbà o. Mo dúpẹ́ pé mo rà ànúgbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Akaṣọ lórí rán. Ọlọ́pẹ́ Làbáìkà Sùngbà Kúnlé. Bàbá mi Alabi Ajíbọ́lá ló ń ṣọjọ́ bí mo kíyínkíyín. Báàsì 57 years lórí ilẹ̀ ayé ó ti kúrò ní kílẹ̀ wálé ayé wá ìṣe Alabi Adé o. Ó ti kúrò ní kílẹ̀ wálé ayé wá ìṣe Alabi Adé o Báwàsí àgbà. Ẹ ti lápá rẹ̀ ẹ ti lórúkọ rere tí ó lè parẹ́ mọ́. Ẹ ti níwà rere táyé ń sọ ká. Ọ̀tọ̀ ní ká wálé ayé ọ̀tọ̀ ní kárí ilé ayé wa. Paso ti ráyé wá ká ẹ̀ṣọ́ Mutiu Òjìbọ́lá. Tá a bá ń sọ ká máa bẹ lọ́hùn ẹni tó wálé ayé ti wálé ayé ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹni tó wálé ayé Mutiu lórílẹ̀ ayé wa. Ṣé gbogbo ẹni tó tún rílé ayé wa Akaṣọ lórí rọ Aláàjì lórílẹ̀ ayé gbé. Paso ti ráyé wá o Jíbọ́lá ti ráyé gbé. Àtúbọ̀tán ló kù kò ní bàjẹ́ fún ẹ bàbá wa sílá kó má pọ̀ o. Nínú gbogbo mọ̀ríà àfàlẹ́mí láàrin wọn. Báńsì mo fi ìwé Ọlọ́run tẹ́ ń gbójúlé Al-Qur'ani mo fi ṣàdúrà fún yín Ọlọ́run wọlá Kùránì máa jẹ́ tẹ́ máa jẹ́ wó olùlẹ̀ bí ògiri. Gáúsù ẹ ò ní wó olùlẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kíkà bá owó Ọlọ́run tí ò jẹ́ kí Kùránì ó tẹ́ o kò ní jẹ́ wó olùlẹ̀ bí ògiri. Àròwé tí màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Bí ògiri. Màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kíkà bá owó Ọlọ́run tí ò jẹ́ kíkà bá ò tẹ́ o. màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ó yẹ bá ń sọ fún Paso pé àtúbọ̀tán làgbà ọjọ́ alẹ́ á sọ̀rọ̀. Powerful PA ẹ̀gbọ́n tèmi Akaṣọ ọmọ Àyìnlá kọ́ọ̀lì tí wọ́n náwó Akaṣọ. Ẹ̀gbọ́n mi Ibrahim òun kan àròwé tí mo ti rí. Ìbànújẹ́ wo nìkan yín láéláé. Ẹ̀gbọ́n Akaṣọ Mutiu kọrin
ló ní pé ìjọ olóríire níjọ wa tóró lóríire lọ́gá wa. Olùgbàyè tí ń jẹ́ Wàsíù aláṣẹ Ria Entertainment tóró lóríire lọ́gá wa. Olùgbàyè tí ń jẹ́ Wàsíù aláṣẹ. Ìjọ olóríire níjọ wa tóró lóríire lọ́gá wa. Kọ́láwọlé bàbá Rihanna aláṣẹ Ria Entertainment tóró lóríire lọ́gá wa. Haji Ibrahim ọmọ Àyìnlá Kọ́lìntì Olùgbàyè Kọ́láwọlé aláṣẹ Ria Entertainment. Àwa olónú méjì àwa ò ṣègìrì ọkọ̀ gbàlà tó wà ìwọ ló mú sẹ́rìn dání tá ò bá ti lónú méjì a máa bá ẹ̀dẹ́lẹ̀ ìlérí. Ìjọ olóríire níjọ wa tóró lóríire lọ́gá wa. Olùgbàyè tí ń jẹ́ Wàsíù Ria orúkọ yẹn jà kiri lásìkò táwa yìí nínú gbogbo mákẹ́tà. Ta ló fẹ́ gbé Gẹ̀ẹ́sì? Ṣá lè gbé Gẹ̀ẹ́sì? Wọ́n ò lè gbé Gẹ̀ẹ́sì. Wọ́n kàn ń bìbù ni. Ó ti jù wọ́n lọ. Ó ti lọ ti pẹ́. Ria Entertainment ó kárí ayé. Ó kárí ayé. Ọ̀gá wa nìyẹn. Ibrahim náà wo. Ọmọ Àyìnlá o. Ọmọ Àyìnlá o. Ọmọ Àyìnlá. Ria Entertainment lónìí tẹ bá ń gbọ́ tí mo bá kọrin táyé ń sọ fún mi kíra. IB iléeṣẹ́ wo ló ń gbé mi jáde náà Ria? Arówétì iléeṣẹ́ wo ló ń bá mi bọ́ ìyàwó? Iléeṣẹ́ wo ló ń bá mi bọ́ ọmọ mi? Ìbúrò ń sanwó alátọ̀dá. Ọmọ Kọ́láwọlé Àyìnlá Kọ́lìntì mi. Ọmọ Ìyẹ̀rù wa kọ́ ló jẹ.